Ìbàdàn nílé Olúyọ̀lé o. Ìbàdàn nílé Olúyọ̀lé ó máa jẹ gbín yóò máa fi ìkara òun forí mu lónìí mo rí balọ́dà ń wo bàbá tó bí yín lọ́mọ. Ìbàdàn Mèsì Ògo nílé Ògúnmọ́lá ológbòdo gẹ̀rẹ́gẹ̀rẹ́ lójó ogun. Ìlú Ìbíkúnlé alágbàlá ọjọ́yà ìlú Látòsà Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìbàdàn kúrè Ìbàdàn bèè kí ó tó wọ́n níbi olè gbèjà èrè oníhun ni. Ẹ̀yin lọmọ Olúbàdàn yóò lóye tí ó rújú. Ẹ̀yin lọmọ Olúbàdàn yóò lóye tí ó díje. Nílò òjò nílò Àjàyí ọmọ agbọ́dúnjọ́ ogun mọ̀mọ́ sá gbọ́yàyà ogun mọ́ sí ya. Ìbàdàn ìbánisọ̀rí àmọ́ ọbẹ̀ ní ìrógún. Wá ọmọ Ìbàdàn ìsíngbàgìmọ̀lẹ̀ ẹ̀bẹ̀rẹ̀ ìjà. Àkànkẹ́ ìsàntàlẹ̀ mi jẹ́ ó tún ti jọ mi ọjọ́ rẹ̀ o.